progress on the fourth èyí day, tí a sọ nípa bí a ṣe lè fi ìgbàgbọ́ wa sójú iṣẹ́. that we talk about sharing our faith. A ní láti fi ìgbàgbọ́ wa sójú iṣẹ́. We need to exercise our faith. Nípa fífi ìgbàgbọ́ wa sójú iṣẹ́, By exercising our faith, ó máa jẹ́ kí ìgbàgbọ́ wa kó máa tẹ̀síwájú. this will make our faith to progress, Á dẹ̀ jẹ́ kí ìgbàgbọ́ wa kó máa mú èso jáde. and it will be bringing faith Á mú wa kúrò seeds. ní ipò aláìgbàgbọ́ sí ipò It onígbàgbọ́. will make us change us from being an unbeliever to become a Á mú believer. àdàgbàsókè nínú ìrìn àjò To make ìgbàgbọ́. us to grow very well in the Á ràn Christendom. wá lọ́wọ́ láti di àgbékalẹ̀ fún àwọn It will ẹlòmíì. help us to be a good example unto Á ràn people. wá lọ́wọ́ láti jẹ́ ìwúrí fún àwọn ẹlòmíì. It will make us to become something that people will be looking Á ràn wá unto. lọ́wọ́ láti rí pé àwọn tí a ti ń wò níwájú náà pé gẹ́gẹ́ bí àwọn agbára ìgbàgbọ́ náà káwa náà kà bọ́ sí ipò táwọn And náà it wà. will even help us that people that we are looking up onto will become such people. Á wá fún wa lórí ọ̀fẹ́ àti wu Ọlọ́run gan. And it will give us the privilege of becoming Kò ní jẹ́ God's kí a rí ears. nǹkan kan bí ohun tí kò ṣeé ṣe. I will not say anything that is Kò impossible. ní jẹ́ ká rí òkè bí ẹni pé kò ṣe kọjá. I will not say that any mountain is unsurmountable. Ní ọjọ́ àkọ́kọ́, The first day, a sọ fún wa bí a ṣe lè mú ìgbàgbọ́ wa dàgbàsókè. we taught us how we can grow our A faith sọ bí a ṣe lè máa fi kún ìgbàgbọ́ and how we can add to our àti faith àwọn nǹkan tá a lè máa fi kún ìgbàgbọ́. and what to add to A our sọ bí a lè faith ṣe fi ìdí ìgbàgbọ́ wa múlẹ̀. and how we can establish our faith A sọ nípa ipa tí sùúrù ń kó nínú ìgbàgbọ́ wa. and what patience can do in our faith. Ní ọjọ́ kejì, The second day, a sọ nípa bí a ṣe lè lo ìgbàgbọ́ wa we ní ti spoke gidi. on how we can exercise A our sọ fún faith, wa pé a ní láti máa jẹ́wọ́ ẹ̀. that we need to be confessing A sọ fún wa pé a it. ní láti máa san ìdíyelé tí ìgbàgbọ́ ń béèrè lọ́wọ́ wa. Likewise, we need to pay the price that faith is demanding from Ní us. ọjọ́ kẹta, The third day, a sọ fún wa nípa bí a ṣe lè máa dán ìgbàgbọ́ wa wò we spoke on how we can test our faith, láti mọ̀ bóyá ojúlówó ni ìgbàgbọ́ wa that be able to know maybe it is of quality, àbí pàrúfù ni or maybe it's àbó quantity, wà láàyè or maybe it's a àbó living ti one, kú or a dead one, àbí ètò ń dákú tó ń or dájí maybe the one that is in coma, àbí akọ̀ǹtanra wa nínú ìgbàgbọ́ or maybe we are deceiving torí ourselves pé ẹlòmíì kò ní ìgbàgbọ́ rò pé òun ní ìgbàgbọ́. because many thought they have faith but they do not Tá a have. bá ń dán ìgbàgbọ́ wa wò When we test our faith, gẹ́gẹ́ bí ohun tí a rí nínú 2 Corinthians 13:5-7 as we saw it in the 2 Corinthians 13:7, 13:5-7 13:5 to ó 7, sọ pé ká máa dán ìgbàgbọ́ wa wò talks about we testing our faith ká lè mọ̀ bóyá ètò ṣe ìtẹ́wọ́gbà nàbí ètò àtàní. so that we may be able to know maybe it is acceptable or àná, not. Yesterday, A sọ nípa bí a ṣe lè mú ìgbàgbọ́ wa dàgbàsókè. we spoke on how we can grow our faith. A lè lọ wo àwọn ìfisílẹ̀ àwọn àtẹ̀jíṣẹ́ yìí We may go back to all those things that we have done in the time past ká lè rí bí a ṣe yànnàná gbogbo àwọn kókó tí a ń fún jáde. so that we be able to know how we have explained all those things. Bí a ti sọ fún wa lọ́jọ́ kìíní, What we said on the first day, gbogbo ọ̀sẹ̀ yìí ìgbàgbọ́ la máa sọ. all through this faith, we are going to A ó tẹ̀ máa speak sọ on bí a ṣe máa mú faith ìgbàgbọ́ wa dàgbàsókè. and how to grow our faith individually. A ní láti kúrò ní ẹni tí ò ní ìgbàgbọ́ We need to progress from one that does not have faith lọ sí ipò ẹni tó ní ìgbàgbọ́ kékeré to the one that has small faith, lọ sí ipò ẹni tó ní ìgbàgbọ́ púpọ̀. to someone that has much Bí faith. ìgbàgbọ́ wa bá ṣe ń dàgbà sí, The more our faith is growing, bẹ́ẹ̀ náà la máa rí àṣeyọrí the sí. same way we succeed, Báyìí la máa mú èso sí. the same way we bring fruit. A tún sọ nípa bí a ṣe lè pe ìgbàgbọ́ wa níjà. We also spoke on challenging our A faith. lè fi Daniel, Meshach, Abednego aláfi ṣe àpẹẹrẹ Then fún we wa. spoke about Daniel, Shadrach, and Meshach, and Abednego A as lè an jẹ́ kó yé wa example. wípé kò sígbà tí a ò ní wà ní ipò tó jẹ́ pé ìgbàgbọ́ wa máa di ohun tá a máa pè níjà. We also spoke on how we will get to a stage of challenging our Kò faith. sí ọmọ Ọlọ́run tí ò ní ní ìpèníjà ìgbàgbọ́. No child of God will not come to the stage of Kò síbi challenging tó máa wà faith. lábẹ́ ọ̀run láyé tí ò ní ní ìpèníjà ìgbàgbọ́. Nowhere that you be under the sun that you not have a challenge of faith. Ìpèníjà ìgbàgbọ́ máa ń jẹ́ ìkórìtà tó máa sọ bóyá a nígbàgbọ́ àbá A nígbàgbọ́. challenge of faith will come to a junction that will talk about you having faith or not. Ìpèníjà ìgbàgbọ́ kò dẹ̀ yọ ẹnikẹ́ni sílẹ̀. This does not exempt anybody. Kò sí ipò tó máa wà láyé tó ní ní ìpèníjà There's ìgbàgbọ́. no position you might be that will not have a challenge of faith. O ò bá ṣẹ̀ṣẹ̀ fa Jésù lénìí. Maybe you have just O ò accepted bá dẹ̀ ti wá bẹ̀ láti Jesus. bí ọgbọ̀n ọdún Or ọgbọ̀n maybe ọdún you sẹ́yìn. have been in Jesus for a very long Gbogbo time. wa la máa ní ìpèníjà We ìgbàgbọ́. all will have a challenge of faith. Ọ̀nà àbáyọ kan náà ló wà fún wa tá a bá ní The ìpèníjà only ìgbàgbọ́. way out for us when we have challenge of faith Òun ni ká dúró lórí ìgbàgbọ́ wa. is that we stand on our faith. Lénìí, Today, à á sọ fún wa bí a ṣe ń tan ìgbàgbọ́ wa kálẹ̀. we talk on how to share our faith. Èèyàn bá ní ìgbàgbọ́ kò gbọdọ̀ fi sápò. When you have faith, you should not pocket Èèyàn bá ní it. ìgbàgbọ́ kò gbọdọ̀ máa dá lò. When you have faith, you must not use it alone. Nínú ìgbàgbọ́ ó gbà pé ká máa tàn án kálẹ̀. Having faith needs to be shared. Nínú títàn kálẹ̀ ló ti máa ran ìgbàgbọ́ ẹlòmíì lọ́wọ́. By sharing your faith, you'll be helping Ẹ others. jẹ́ á wo Tímótì kejì, Let's look into 2 Timothy orí kejì, chapter 2, ẹsẹ̀ kẹrìnlélógún. 16, kẹrìnlélógún. 24. Tímótì kejì, 2 Timothy orí kejì,
chapter 2, ẹsẹ̀ kẹrìnlélógún. verse 24. Ẹ jẹ́ á kà kíákíá. And the servant of the law must not strive. Ó ń sọ fún wa wípé gẹ́gẹ́ bí ẹni tó máa tan ìgbàgbọ́ kalẹ̀, As you want to share faith, a ò gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa jà. you must not strive. Ká máa ní sùúrù, ká máa nífẹ̀ẹ́, ká máa ní ìfaradà fọ́mọlàkejì wa, ó máa ran ìgbàgbọ́ wa lọ́wọ́ láti tàn kálẹ̀. Being gentle, patient, and being enduring for our fellow being will Ọ̀pọ̀lọpọ̀ help wa us to share faith. tí ìgbàgbọ́ wa tí àwọn èèyàn ò bá tí ì rí ìfẹ́ lára wa, tí wọ́n bá rí ìfaradà lára wa, tí wọ́n bá rí sùúrù lára wa, àwọn èso wọ̀nyí kò ní jẹ́ kí ìgbàgbọ́ wa kó mú èso jáde. When people do not see the fruit of patience, the fruit of going further, people will not allow this thing to the faith to Ọ̀pọ̀lọpọ̀ wa share. onígbàgbọ́ ni wá, ṣùgbọ́n ìwà wa ó ń ti àwọn ẹlòmíì jáde, kò jẹ́ kí ìgbàgbọ́ wa kó kọjá àbí ló Many wa. of us, we are believers, but our character or attitude are pushing other people out. Ìṣe wa nínú ilé, ìṣe wa níta, ìṣe wa níbi iṣẹ́, ìṣe wa ládùúgbò, ó ń kò jẹ́ kọ̀pọ̀lọpọ̀ kó darapọ̀ mọ́ wa nínú Our ìgbàgbọ́. deed in our home, in our place of work, outside, are pushing people out. Bíbélì jẹ́ Does kó yé not wa allow wípé people to join tí a bá our fẹ́ kí church. ìgbàgbọ́ wa kó tàn kálẹ̀, The Bible made us to understand that if we want to share our faith, lára ohun tí a ò gbọ́dọ̀ ṣe ni ká máa jà. among the things that we must not do is to Ó strive. ń béèrè lọ́wọ́ wa pé ká nífẹ̀ẹ́, It's demanding from us to have ó ń béèrè love. pé ká kóyàn mọ́ra, It's demanding from us to accommodate ó ń béèrè people. pé ká máa káàánú ọmọlàkejì We wa, need to show empathy unto ó ń people. béèrè pé ká máa fi tọmọlàkejì wa síwájú, We need to put our fellow being first. ó ń béèrè pé ká máa ro ti ọmọlàkejì mọ́ tiwa We need lára. to think about other fellows. So kàkà bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. And be the servant of the Lord must not strive, Ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ jà. but be gentle unto Ó ń all láti men, rí pé òun ní sùúrù pẹ̀lú gbogbo ènìyàn. apt to teach, Ó dẹ̀ ṣe tán láti kọ́ wọn lẹ́kọ̀ọ́. patient. Ó dẹ̀ ní sùúrù. So àwọn nǹkan wọ̀nyí ó máa ran ìgbàgbọ́ wa lọ́wọ́ láti pé ká lè All tàn this kálẹ̀. will help our faith to be shared. Ká lọ sínú ìwé Róòmù orí 13. Romans 13. Ara nǹkan tó tún máa ran ìgbàgbọ́ wa lọ́wọ́ láti tàn kálẹ̀ Among nílé. the things that will help us to share our faith. Ìwé Róòmù orí 13 Romans 13 látẹsẹ̀ kínní sí ìkarùn. from verse 1 to 5. Yes. Let every soul be subject unto Bíbélì ní the kí higher gbogbo wa ká máa powers, tẹríba fáwọn alágbára, àwọn for aláṣẹ. there is no power Pé kò sí aláṣẹ kan tó wà, but of God. Ọlọ́run ló fi aláṣẹ sórí The wa. powers that be Gbogbo aláṣẹ tá a rí yìí, are ordained of Ọlọ́run God. ló fi wọ́n sí ipò. Whosoever therefore Ẹnikẹ́ni resisted tó the bá wá ń power, tako àwọn aláṣẹ, resisted the ordinance of agbára God, àwọn ń tako àṣẹ Ọlọ́run nìyẹn. and they that resist Àwọn tó bá dẹ̀ ń tako àṣẹ Ọlọ́run, shall receive to wọ́n á themselves gba ìdálẹ́bi. damnation. Ọ̀pọ̀lọpọ̀ wa ìgbàgbọ́ wa ò ní tàn Many of us, our faith will not be tá a bá shared jẹ́ arúfin. when we are going against Tí ìjọba law. bá ní ká má kó rẹsì wọlé láti ìlú kejì, If the government say we should not import rice from another ẹ country, má kó rẹsì wọlé láti ìlú kejì. don't violate Tó bá ní ká it. má kó òróró wọlé láti ìlú When they kejì, say we should not bring ẹ groundnut má oil, kó òróró do wọlé not láti ìlú kejì. violate the Tó bá ní ká law. má lọ kó aṣọ wá láti ìlú When kejì, they say we should not bring clothes ẹ má from lọ kó other aṣọ wá láti country, ìlú kejì. do not violate Ohun it. tí ìjọba bá ní ká má ṣe, ẹ má jẹ́ ká ṣe. Whatsoever government says we should not do, Bí we a should ṣe ń not rìn do. lójú ọ̀nà tí wọ́n sọ fún wa pé bí báyìí ní ká gbà, bí báyìí ní ká má gbà, tó The ní ká way má we wo move in the streets, pé and they àti say you should not do àwọn this. iná pupa, iná yẹ́lò, iná green ká máa tẹ̀lé wọn, ká máa tẹ̀lé wọn. Following the traffic law, we must obey it. Ìjọba sọ fún wa bá ṣe lè gbé pẹ̀lú ọmọlàkejì wa ládùúgbò, kó kálukú má kọjá àyè, kó má kọjá àlà ẹ̀ nípa ti ilẹ̀ àbí nípa ti àyè tó bá fún wa gẹ́gẹ́ bí nínú ọjà. When the government is saying that we should learn how to live within our community, Kò sí bá ṣe máa nígbàgbọ́, Bíbélì sọ ó fọwọ́ sí ká máa sanwó orí, ká máa sanwó tax, ká máa sanwó gbogbo owó tíjọba bá ní ká máa no san. matter how you believe, the government ordaining that you should pay tax, Ọlọ́run dẹ̀ fọwọ́ sí ká máa san àwọn owó and orí wọn. God ordained it Bíbélì too. ní tá bá kùnà àti máa ṣe irú nǹkan báyìí, Bible says if we fail to do this, ó máa dí wa lọ́wọ́ láti pé ká tan ìgbàgbọ́ wa kalẹ̀. this will hinder us in sharing our faith. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú ìjọ wa, ìjọba ò fọwọ́ sí ká máa pariwo síta, ká máa gbé microphone sí tàbí megaphone kó máa di aráàlú lọ́wọ́. Many of us, the government is against it for us to be disturbing our neighbors. Tá bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi ariwo ìdí àwọn aládùúgbò wa lọ́wọ́, And when we use this noise to pollute our tó tako community, òfin ìjọba yìí, which is against the law of the government, kò ní jẹ́ kí ìgbàgbọ́ wa kó tàn kalẹ̀. this will not allow us to share our faith. Tá bá jọ wà ládùúgbò, Living in the same community, ìjọba ò fọwọ́ sí ká máa nira wa lára, government does not allow it that we Àbí- should be disturbing àbí ká lọ mú iná ourselves, níbi tí ò yẹ ká ti mú iná. or maybe tapping light from where we ought not to. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó máa dí wa lọ́wọ́ láti mú ìgbàgbọ́ All kó tàn kalẹ̀. this will help us not to share Ọ̀pọ̀lọpọ̀ wa, our àwọn faith. tó ṣe pure water ni, tó ń ta epo rọ̀bì ni, tó ń ṣe àwọn iṣẹ́ wọ̀nyí, ó máa ń dí ìgbàgbọ́ wa lọ́wọ́. As many that are involved in selling oil, in selling pure water, this will not Hello. allow us to share our faith. Ẹlòmíì nínú wa, àwọn owó bàrúfù, àwọn ọjà bàrúfù ló máa ta. Many will sell fake goods, Wọ́n á dẹ̀ forúkọ Ọlọ́run síwájú ọjà wọn. and they will put the name of the law in Wọ́n á dẹ̀ front máa- of those Wọ́n á dẹ̀ máa lọ goods, sí ṣọ́ọ̀ṣì. and they go Àwọn to nǹkan wọ̀nyí church. máa dí ìgbàgbọ́ wa lọ́wọ́. All this will hinder us Níwọ̀n from ìgbà tí ìjọba ò bá ti progressing. fọwọ́ sí,
In as much as the government does not sign it, nípa owó tá a kó dání ni o, the money we are holding on nípa to, iṣẹ́ tá à ń ṣe ni the o, work that we do, nípa ipò tá a wà ni o, the position in which tí you are, ìjọba ò bá ti fọwọ́ sí, if the government does not Bíbélì approve jẹ́ kó yé wa it, pé Ọlọ́run ni ò fọwọ́ sí. the Bible says it is God that does not approve it.